awari pe ninu fuji mi si jenomo ni lu bene mo n gbeyanju popular yo lopo awon de mi party lona tenomo awon ni party lona o akiwa wọ́n ní pàtí tó ń bọ̀ lọ́nà yọ ẹlẹ́pẹ́ wọ́n sọ pé pàtí méjì ni a kì í ọjọ́ ìjìmọ̀ ọ̀hún pọ̀lọ́jọ́ sátidé wọ́n ní mo máa ṣe é fáwọn tún gbá mo ní mo ti gbọ́ pé kò ní sí fòyà tẹnumọ́ àjọ sọ̀rọ̀ àkíwú pọ́pùlà yọ ẹlẹ́pẹ́ àjọsọ̀rọ̀ àjọdúnàdúrà tẹnumọ́ kó tó dọjọ́ ìjìmọ̀ wọ́n fowó ránṣẹ́ sí mi tún gbá ìyẹn ló fa sábàbí eré tá a ṣe lànà eré ìgbéyàwó fún mú fìyà tó pẹ̀lú muhammed tẹnumọ́ àdìṣe ti kótónú lérí òkè sí ọlọ́pẹ́ ní pékàdì tẹnumọ́ tàjàṣẹ́ là ń ṣe lọ́wọ́lọ́wọ́ àjọ lámòdúpẹ́ lọ́wọ́ yín àkíwú pọ́pùlà yọ ọlọ́pẹ́ ọlá yín kò fi bẹ́ níbí àjọ lámòdúpẹ́ dúpẹ́ lábákà ní ẹ̀sẹ̀ ẹ̀kọ́ àdúró tì ní àkíwú ábíámọ̀ òtítọ́ ábíámọ̀ lájọ́ tó burú ẹni tó fẹ́ dada fọ́mọ lọ́ọ̀mù làbẹ́ká jẹnumọ́ àwọn ọmọ tẹ̀lé náà pé gbogbo tó bá dé wọ́n máa ma bá láàánú pàdé gbọ́dá dóyin kú kalẹ̀ yọ ẹlẹ́gbẹ́ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà jẹnumọ́ torí mi ta bá ti rí àwòrán aláti ọkọ̀ tó ń gbà pọ́dádó yẹ kú kalẹ̀ mọ́dọ́dún ẹkù náwà nà tipa lẹ́nu tagbọ̀n ló gbẹ̀yìn lágbọ́lọ́ kọ́lọ̀ ń jà láṣẹ pẹ́pẹ́pẹ́ lábákàyà kébó ẹkú àdó tì yọ ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ìyá ọlá torí wọn ní tọkọ bá pawó ara ìyàwó lágbè máa mọ̀ sí ọlọ́pẹ́ pọ̀dádó imú dúpẹ́ lọ́wọ́ ìyó làbẹ́ká tẹnumọ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ alájíwá sí ìyó ọlọ́pẹ́ àwọn tí kò yí kárí ni tún gbọ́ ẹ kù náwó mi lànà ẹ̀yìn lẹ́yìn bàbá ìyàwó àjẹ àmọ́dá yusuf yọ ẹlẹ́gbẹ́ sáwọn ní bàbá ìyàwó wọ́n ṣe gúdúgúdú méje lànà pẹ̀lú yàyà mẹ́fà àkíbù ẹkún náà wo àtúntún bẹ́ẹ̀ mílíọ̀nù gbogbo èyí tá à ń ṣe lọ́wọ́ àfi dúpẹ́ fọlọ́run ní làbẹ́ká jẹnumọ́ ọlọ́run fi kọ́ wa kì í bú ọlọ́pẹ́ àyà àtọkọ́ wọ́n ti so wọ́n pa pọ̀ ọlọ́pàá kì í mọ̀ tún gbà wọ́n dẹ̀ ti kẹ́ òtù bá fún ṣùgbọ́n ó ń bẹ nínú kura nìyọ ọlọ́pẹ́ wọ́n ní tá a bá ń dunnú ká má ṣe pàdúnnú mọ́ ọ̀rẹ́ làbẹ́ká jẹnu
kaje komo pandunu woni ta bambanu je kaje gori kala igbeyawo la wa se loni ti mu fi ato omo alaji yusuf amoda omo aja beje aya ti muhammad mi ma de so kashi no pe bi babu la yo la pe nibi pe a o muhammad o palu mu fi ato omo jejo o shan ku kale mo dedun ei le yan baba yawo o tojo meta gbogbo lekan dela la afia ni e ba mi kawon eleji e tun gba ibi ya o la wa o akibo eni odun mo gbolo wo ali odun mo gbolo so tun gba kila mi se tabi bo ba won yi o iyawo la se kila mi se tabi bo ba won yi o iyawo la se o ademoto school kale mo won eku na wa nu ire bayi oni won le ni kokon akiwu popu la lagbolo gogo ala un se un reform akiwu lagbolo ere igbeyawo ti mu fi adu la se lowo lo un polu muhammed ni le o kila mi se david po ba won yi o iyawo la un pe o kila mi se david po ba won yi o iyawo la un ilẹ̀ kẹsàn-án sọ̀wọ́ ìyàwó lárùn ún pé o kílà mi so tábí pọ̀ bá wọ́n yí o ìyàwó lárùn ún pé o. Kila un se tabi po ba won yi o iyawo la un pe o ile deso wo iyawo la un pe o kikuma paya oko
kamu ma se a oko wa ko le ba wa gbe sejijo iku ma pa ya oko wa iku ma pa ya oko wa kamu ma Ikuma paya oko Kanoma seya oko Kole bawa pe pedido Ikuma paya oko Ikuma paya oko Kanoma seya oko Ikuma paya oko Kanoma seya oko Kole bawa pe pedido Ikuma paya oko Ife wa lo lo lu fe pe ra wa Oruko risirisi Dali siti ani Lori anuba, bodupa, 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 b
mi se gbogbo mi lori anuba Fati amani yesu adupa lawa yi la ba ka mo denu ajani ei le fun ari aki wu babura yo lagba o ba fun ari bo bula denu ko so nta be josi dai ka gba ka mu shugo adupa lawa yi awo lagbara tun gba awo lagbara la ba ka denu adupa lawa yi saju awo yeso yini yini ka ni le se mi eni da de lo e to dupa yo la sa ko ni le wu lo ni adupa lawa yi o ati gbogbo lati le yi mo denu gbogbo ayé tá a sojú tá a tún sẹ́yìn ooo bàbá ọkọ ìyàwó alájù wá sí ikú kalẹ̀ ẹ kò náwó mi lọ́nà ẹ̀yin lè yọ ìkọ́ yín mi mọ́tò ọ̀hún ṣẹ́nu ẹ bá ṣètọ́jú ọ̀nà ewu dáadáa gbogbo ọ̀nà ṣe ná máa fún mi ọkọ̀ tí rúkà yá tó ọ̀nà rúkù wọ́n sí ní bí bọ́ọ̀bù là yọ ọlọ́gbẹ́ ìjọ máa wá sí àbọ́ọ̀nì wà lájú wá sí yọ ọlọ́gbẹ́ ṣọ́nà ébù máa wá sí àbọ́ọ̀nì wá wọ́n máa wá síbi lábàkà dẹnu kékeré lẹ́rú lánàá tòní àtúpẹ́lẹ́ èké bọ́ọ̀bù là mọ́sẹ́nu tòní àgàgọ́ àkíwò bọ́ọ̀bù là yọ ọlọ́gbẹ́ àlùjọ ayapa lè ní òòrùn bó ṣe máa já nìyẹn o àti wo mo ṣe tún o bó ṣe máa rí nìyẹn tó gbọ́ ọmọ yìí sí mi ṣó ti wí mi rí. Adeo,
Abbas, we're going
I like your basso.
Oops.
teti kon ba gbo ko so fe ti kon akiwu keje won teti kon ba gbo ko so fe ti kon bobu la mo se do ase ti wa la toke si olopa won ti pase la toke si olopa Ijeri to koja ki mu bobu la yo lope Ijeri to koja a ki mu bobu la yo lope La japa sule mona mo le don Ako la fa mo lo ya japa Ajapẹ Suleiman tẹnumọ Wọn pe mi so ya agola baka ya kiwu Ajapẹ Suleiman yo lọpẹ Wọn ni ki pa wo lori ẹgbẹ mi o ta jọ ko fuji ya kiwu Wọn ni ki pa wo lori ẹgbẹ mi a kiwu Ajan kwa buji mi akibu Wani kapade Wani kapade Ibi kpade kopolo ila baka jenu Awala kpala akibu Wasopwe kapade ahon Ibi ti gbogbo alapala tẹnumọ ti wọn ti ma ṣe ipade o Wọ́n pe mi akiwu bọ́ọ̀bù la yọ ọlọ́pẹ́ Wọ́n pe Musaka láwọn ìyá kiwu o Wọ́n pe dúdú yẹmi wàlíù tẹnumọ Wọ́n pe ààrẹ mú kábàárà tẹnumọ Wọ́n pe àkókò mi akíní tó ń gbà ọ́. Wọ́n pe àdìo kọ́rẹ́ṣọ̀ yọ ọlọ́pẹ́. Lọ́jọ́ ọjọ́ náà ya kí. Ṣùgbọ́n àwa tá a lọ síbẹ̀ sí ọlọ́pẹ́. Mo pe ààrẹ mú kábàárà tẹnumọ́. Mo pe Musaka lámọ̀ ya kí gbó. Mo pe dúdú mo pa kókó akíní mo ò ṣẹdú mo pe àdìo kọ́rẹ́ṣọ̀ yọ ọlọ́pẹ́ mo pe Musa ṣùgbọ́n Musa sọ fún mi tó ń gbà ó lóun ò sí nílé àwa tarí alọ́jọ́ ọjọ́ yẹn là bẹ́ka tẹnu níwájú gbogbo alápàálà tẹnu dúdú yẹmi wà líhù ya kí n wo. Àkókò mi ya kì í tẹnu mọ́, àrẹ̀mú kábánà ya kì í. Àtẹ̀mí náà sọ ọlọ́pẹ́. Àwọn tá a pàdé nìyẹn. Iwájú gbogbo alápàálà tẹnu mọ́. Kí ló ń tó fọ sábàbí? Tọ́kì pé wá pọ̀ sí ọlọ́pẹ́. Wọ́n fẹ̀sùn kan àdìo kọ́rẹ́ṣọ̀ orin wọn. Wọ́n lóun tó bá sábàbí táwọn fi pè wá pápọ̀ àkíndúró. Lọ́jọ́ ọjọ́ ọ̀yà kìí bá mi àjà omi fa lílù tẹnu mọ́ wọ́n ń bẹ níjọ́ ìpa kìí wo bá mi ìpín olùkà yá kìí àwọn kan ń bẹ níbẹ̀ lọ́jọ́ bá mi kàkà kí n ṣínà o àwọn kan ń bẹ níbẹ̀ lọ́jọ́ yẹn.
suwaju la supa ohun kan be ni be yo lopon aso to ja ka ni ogun ohun kan be ni be lojo aja pe Suleiman ohun kan be ni be lojo won lohun to fa sababi ta won fi pe wa papo akibu won so pe adi o correction yo lopon o koja ye si pe o duga tenu won so pe o koja ye o si pe o duga tenu won lo n ba igbe o duga duere won lo n ba igbe o duga duere won kilo fun lajojo yen tun gba won ni ko ma se be mo won ni ko ma se be ma ki ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú lọ́jọ́jọ́ ẹ̀yà kìbú wọ́n sọ pé àwa tá ń kọ́ fún yìí ọlọ́pẹ́ wọ́n ní ká dúró rere wọ́n ní kí kálukú mọ̀ mi tó tó sí tó bá jó ní fújì òdu olóyọwọ́ ẹ̀tún gbà wọ́n ní tó bá já lápáàlà àdú olóyọwọ́ ẹ̀tún gbà. Wọ́n sọ fún ọ̀tá ń kọ fújì akiwu tá a bá ma kàpàrà sí ọlọ́pẹ́ wọ́n sọ pé ká kọ́ ni wọ́n bá tún gbà wọ́n ní tá a bá ma kọ fújì òhò ká kọ fújì wá. Wọ́n sọ pé ọjà ká oṣókó wọ́n sọ pé ká sọ́ṣẹ́ bẹ́ẹ̀ sí ọlọ́pẹ́ wọ́n ní kíkà ló kún mọ́bi tó dúró sí. Yàtọ̀ sẹ́yìn àkíbú àmọ́ràn yọ ọlọ́pẹ́ wọ́n ní kásítọ́ ṣe bẹ́ẹ̀ tẹnu mọ́ wọ́n ní káàmọ́ bẹ̀ẹ̀rẹ́ níbi káàmọ́ lọ sọ fún nípa tí pé kán fowó lẹ̀ tẹnu mọ́ wọ́n ní kásítọ́ ṣe bẹ́ẹ̀ tún gbà ó wọ́n ní tí kálukú bá bẹ nínú ilé ẹ̀ tẹnu mọ́ ọlọ́run wá kúkú ṣe yìí tó fẹ́ẹ́ ṣe tún gbà ó. Wọ́n ní ká pọ́nra wa lé e wọ́n ní ká fúnra ní ìtẹnu gbogbo afẹ́ lọ ṣeré a lo sípíkà méjì ó kú ní ẹ̀ka tó. Wọ́n ní ká fẹ́ lọ ṣeré a lo sípíkà mẹ́ta wọ́n lábùkù ní akíwú bọ́ọ̀bù láyọ̀ ọlọ́pẹ́ kódà lọ́jọ́jọ́ yẹn tún gbà ó. Wọ́n dárúkọ àjàgbé àjàgbé ní tako ògùn làbẹ́ ká jẹnu wọ́n dárúkọ àjàgbé àjàgbé ní tako ògùn bọ̀bù làjẹnu wọ́n ní kí kálukú lọ ṣọ́ra tùgbà gbogbo wọn ṣe súná níbi kan wọn kó iṣẹ́ lọ́bẹ̀ làbẹ́ ká jẹnu wọ́n ní wọn bá pé lélẹ̀ síbi kan kélé yọ̀hún kó má lọ síbẹ̀ rárá o gbogbo ẹ fowó lẹ o gbogbo wọn sọ fún nípa tí kò fowó lẹ jọ ọlọpẹ àwọn aṣeré wọn ní ká lọ sọ ṣe bẹẹ tẹnu wọn ní ká pọnra wa lé ká fúnra wa ní ìhìn akíwo bẹẹni kan fẹẹ ṣe pati tí ó bá sanwó gidi wọn sọ pé ká fi sílẹ tẹnu wọn sọ pé ká fún wa ní ìtẹnu báàmì àjàwò ló sọ bẹẹ tẹnu wọ́n ti fò tẹ́lu wọ́n ní báwọn ṣe sọ olórí tó bá ṣagídí wọ́n ní tí ó bá gbọ́ ìwé ń bẹ lọ́wọ́ àwọn àwọn bá pè sẹ́lu lásán ọlọ́pàá lákòrìṣẹ́ onítọ̀hún o. Wọ́n lẹ́ni tó bá sọ fún tí ó bá gbọ́ ọlọ́pàá lákòrìṣẹ́ onítọ̀hún tábàkọ́là kọ́kọ́ wọ́n kojú òfin làbẹ́ ká jẹnu mọ́ tábàkù lẹ́lẹ́kejì jẹnu mọ́ wọ́n kojú òfin làbẹ́ ká yá kí wọ́n ní tábàkù lẹ́kẹ̀ẹ́ta kò sí pọ́n kojú mọ́ wọ́n ní tábàkù lẹ́lẹ́kẹ̀ẹ́ta kò sí pọ́n kojú mọ́ ẹ̀yin olórí ẹgbẹ́ mi làbẹ́ ká jẹnu mọ́ àgàgà àwa tá ń kọ́ fún yìí yọ ọlọ́pẹ́ ẹ̀jẹ̀ ká pọ́nra wa lé wọ́n ò bá pè wá síbi kan ká mọ̀ lọ síbẹ̀ rárá o tẹ́nìkan bá ní ká wá ṣeré
ti o ba so wo ise pipe e ma se ja lo si be ya ki bu abuku ni ala lo pa aga o e ja pon ale e ja fun ani tenu apole la fa popula yo lope ara o fa buku ati bu ati pe ise ko lowo albaika lo ma ta ya ki bu abi fu de yin na ko kuji ba ni. Si locality mo kuji mari to gbe ni de malaro to gbe ni de lugoro se ri pa ki mu ti lobo wo se ma je ni akibu ayo lori egbe mi la ba ka ja pora lo e je ka funra ni denu won ba pe wa le ni bi ko e mo je ka mo bebe re won ba pe wa le e je ka joko sinu le wa la be ka jenu so ewo ni ko ba je pati ni bi ko ka ma wa lo bebe re bi pe kan fo le tenu ase ti wa la go ke so la pa oni buji ni mi mi o ki sa la pa la tenu ka ba pe mi le re ni bi pa ki bu ti mo ba se re la ki Tony Patty was a woman. Tamani Kika Palala Bacatano. Bionica Palaki, you are Lopa. She bought my power of you. My power of you. She bought me one back. It would be quick. Ever kiss it here to the room. It would be quick. Ever call out. Emi o ki salapa la jenu oni buji ni mi eni to ba ti pe mi le o fe ji jo buji ni o san ah buji mi si emi ba sori Facebook ori fuji le ma gbo te ba lo sori TikTok akibu ori fuji le ma gbo te ba lo sori YouTube tenu e tu ma gbo ni fuji no ni tun gbo gbogbo ni fuji to ko apala la ba ta tenu eh won ni keko ni won ba ki won ni keko ni won ba akoju na fe wala ofe
akoju na o ta wani ke ka lo ku do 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 bo se ma je ni o se o le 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 I know me woman.
Salala aliwa salam. Akwande wa mo iba salawa tu. Iba ruka ya kota mina cholo riro. Emi la mo alaja mo ina du tongo. Mr. Bobula tozo. Ere toni. Aja sati ni la basi. Eni la ni 23 tenu. Ado tani 22. Abeni ni pe awo ti mo fi ato pelu ma beri tenu abeni ka si la la ba ka ezo adi se dano ni eni ko tonu ana lojo ti mo tenu ni lojo satide abeni ka si la la alaja ba go sun la diaba si o se la ba ka o se baba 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 e baba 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 e baba se ese abu ba du ja sa de Yeah, I'm gonna sign you.
Oh,